Oh, sorry, we'll be. Move back in come home. Move fair because one more pay so much Paris Lily. Paris Mowai. Now, Woki, Wokokoro. For I walk or so to Baribuwe. So, Rimeriam. I gada go to our Nigeria and Kakodoa. So, Rukawanya. No, so Ori. Want it, I ye ne. Ben, ne ko si biti won si si ben awon kan lo wa nbi ti won si seyen leti odo e wodo ibe na n pari sa awon kan si amo mo so fun o bi wo ba gbagbo then to le share program we fu eniyan mewa ba gori adaya tiri hinaya ibi ti won fi agada godo ti omo loruko Jesu atu osele ni oruko baba ati ti omo ati ti emo atu osile aye npe eniyan wa abi emi ro pe Nigeria nikan ni mo ro pe Africa nikan ni ka wa ika kari aye ibo na ti di ilu won na ti di ogan ibo na mu oro re lo ya bi na yara ko re bi na sanda yare kenna bora peoria ningapa to ba share program ni gba mewa mo palace gbogbo ase awon agba gadagodo awon agba ti won fi ti o loruko oluwa orun ja lo loruko jesu atu osile ni oruko te baba atu osile ni oruko te omo atu osile ni oruko te mo oya gba etu sile ogun aye re se jesu oluwa wa.